Samueli Keji orí kẹta láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kọkàndínlógójì. Ogun náà sì pẹ́ títí láàrin ìdílé Sọ́ọ̀lù àti ìdílé Dáfídì. Agbára Dáfídì sì ń pọ̀ sí i, ṣùgbọ́n ìdílé Sọ́ọ̀lù ń rẹ̀yìn sí i. Dáfídì sì bí ọmọkùnrin ní Hebroni, Amoni ilé àkọ́bí rẹ̀ tí Ahinoamu ará Jesreeli bí fún un. Èkejì rẹ̀ sì ni Kileabu tí Abigaili aya Nabali ará Karmeli ní bí fún. Ẹ̀kẹta sì ni Absalomu ọmọ tí Maaka ọmọbìnrin Talma ọba Gesuru bí fún un. Ẹ̀kẹrin sì ni Adonija ọmọ Hagiti àti ìkarùn-ún ni Sefatia ọmọ Abitali. Ẹ̀kẹfà sì ni Itreamu tí Egla aya Dáfídì bí fún un. Wọ̀nyí ni a bí fún Dáfídì ní Hebroni. Ó sì ṣe nígbà tí ogun wà láàrin ìdílé Sọ́ọ̀lù àti ìdílé Dáfídì, Abneri sì di alágbára ní ìdílé Saulu. Saulu ti ní àlè kan, orúkọ rẹ̀ sì ń jẹ́ Rispa ọmọbìnrin Ae. Isboseti sì bí Abneri léèrè pé, èṣe tí ìwọ fi wọlé tọ̀ àlè bàbá mi lọ? Abneri sì bínú gidigidi nítorí ọ̀rọ̀ wọ̀nyí tí Isboseti sọ fún un. Ó sì wí pé, èmi ṣe orí àjàbí, èmi tí mò ń bá Júdà jà, tí mo sì ṣàánú lónìí fún ìdílé Sọ́ọ̀lù bàbá rẹ̀ àti fún ara rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀, tí èmi kò sì fi ìwọlé Dáfídì lọ́wọ́, ìwọ sì ka ẹ̀ṣẹ̀ sí mi lọ́rùn nítorí obìnrin yìí lónìí. Bẹ́ẹ̀ ni kí Ọlọ́run kí ó ṣe sí Abneri àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí Olúwa ti búra fún Dáfídì, bí èmi kò ní ṣe bẹ́ẹ̀ fún un, láti mú ìjọba náà kúrò ní ìdílé Saulu àti láti gbé ìtẹ́ Dáfídì kalẹ̀ lórí Israẹli àti lórí Júdà láti Dánì títí ó fi dé Bẹ́ṣẹ́bà. Òun kò sì lè dá Abneri lóhùn kan nítorí tí ó bẹ̀rù rẹ̀. Abneri sì rán àwọn oníṣẹ́ sí Dáfídì nítorí rẹ̀, wípé, títa ni ilẹ̀ náà ṣe, àti pé, bá mi ṣe àdéhùn, sì wò, ọwọ́ mi ó wà pẹ̀lú rẹ láti yí gbogbo Israẹli sọ́dọ̀ rẹ̀. Òun sì wí pé, ó dára, èmi ò bá ọ ṣe àdéhùn, ṣùgbọ́n nǹkan kan lé èmi ò béèrè lọ́wọ́ rẹ, èyí ni, ìwọ kì yóò rí ojú mi àfi bí ìwọ bá mú Mikali ọmọbìnrin Saulu wá nígbà tí ìwọ bá ń bọ̀ láti rí ojú mi. Dáfídì sì rán àwọn ìránṣẹ́ sí Isboseti ọmọ Saulu pé, fi Mikali obìnrin mi lé mi lọ́wọ́, ẹni tí èmi ti fi 100 efa abẹ àwọn Filistini fẹ́. Isboseti sì ránṣẹ́, ó sì gbà lọ́wọ́ ọkùnrin tí à ń pè ní Fatieli ọmọ Laisi. Ọkọ rẹ̀ sì ń bá a lọ, ó ń rìn, ó sì ń sọkún lẹ́yìn rẹ̀ títí ó fi dé Bahurimu. Abneri sì wí fún un pé, padà lọ, òun sì padà. Abneri sì bá àwọn àgbà Israẹli sọ̀rọ̀ pé, ẹ̀yin tí ń ṣe àfẹ́rí Dáfídì ní ìgbà àtijọ́ láti jọba lórí yín, ǹjẹ́ ẹ ṣe nítorí tí Olúwa ti sọ fún Dáfídì pé, láti ọwọ́ Dáfídì ìránṣẹ́ mi lé èmi ó gba Israẹli ènìyàn mi là kúrò lọ́wọ́ àwọn Filistini àti lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá wọn. Abneri sì wí létí Benjamini. Abneri sì lọ ìsọ létí Dáfídì ní Hebroni gbogbo èyí tí ó dára lójú Israẹli àti lójú gbogbo ilé Benjamini. Abneri sì tọ̀ Dáfídì wá ní Hebroni, ogún ọmọkùnrin sì pẹ̀lú rẹ̀. Dáfídì sì ṣe àsè fún Abneri àti fún àwọn ọmọkùnrin tí ó wà pẹ̀lú rẹ̀. Abneri sì wí fún Dáfídì pé, èmi ò dìde, èmi ò sì lọ, èmi ò sì kó gbogbo Israẹli jọ sọ́dọ̀ ọba olúwa mi, wọn ò sì bá ọ ṣe àdéhùn, ìwọ ò sì jọba gbogbo wọn bí ọkàn rẹ ti ń fẹ́. Dáfídì sì rán Abneri lọ, òun sì lọ lé àlàáfíà. Sì wò, àwọn ìránṣẹ́ Dáfídì àti Joabu sì ti ibi ìlépa ẹgbẹ́ ogun kan bọ̀, wọ́n sì mú ìkógun púpọ̀ bọ̀. Ṣùgbọ́n Abneri kò sí lọ́dọ̀ Dáfídì ní Hebroni, nítorí tí òun ti rán an lọ, òun sì ti lọ lé àlàáfíà. Nígbà tí Joabu àti gbogbo ogun tí ó pẹ̀lú rẹ̀ sì dé, wọ́n sì sọ fún Joabu pé, Abneri ọmọ Neri ti tọ̀ ọba wá, òun sì ti rán an lọ, ó sì ti lọ lé àlàáfíà. Joabu sì tọ̀ ọba wá, ó sì wí pé, kí ni ìwọ ṣe? Wò, Abneri tọ̀ wá, èéha ti ṣe tí ìwọ sì fi rán an lọ, òun sì ti lọ. Ìwọ mọ̀ Abneri ọmọ Neri pé ó wá láti tàn ọ́ jẹ, àti láti mọ ìjáde lọ rẹ àti ìbọ̀sílé rẹ, àti láti mọ gbogbo èyí tí ìwọ ń ṣe. Nígbà tí Joabu sì jáde kúrò lọ́dọ̀ Dáfídì, ó sì rán àwọn ìránṣẹ́ lépa Abneri,
wọ́n sì pè é padà láti ibi kànga Sírà, Dáfídì kò sì mọ̀. Abneri sì padà sí Hebroni, Joabu sì bá a tẹ̀ láàrin ojú ọ̀nà láti bá a sọ̀rọ̀ ní àlàáfíà, ó sì gún un níbẹ̀ lábẹ́ inú, ó sì kú nítorí ẹ̀jẹ̀ Asaheli arákùnrin rẹ̀. Lẹ́yìn ìgbà tí Dáfídì sì gbọ́, ó sì wí pé, èmi àti ìjọba mi sì jẹ́ aláìṣẹ̀ níwájú Olúwa títí láé ní ẹ̀jẹ̀ Abneri ọmọ Neri. Jẹ́ kí ó wà lé orí Joabu àti lé orí gbogbo ìdílé bàbá rẹ̀, kí a má sì fẹ́ ẹni tí ó ní àrùn ìsun, tàbí adẹ́tẹ̀, tàbí ẹni tí ń tẹ ọ̀pá, tàbí ẹni tí a ó fi idà pa, tàbí ẹni tí ó ṣe aláìní oúnjẹ kù ní ilẹ̀ Joabu. Joabu àti Abiṣai arákùnrin rẹ̀ sì pa Abneri, nítorí pé òun ti pa Asaheli arákùnrin wọn ní Gibeoni lí ogun. Dáfídì sì wí fún Joabu àti fún gbogbo ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ pé, ẹ fa aṣọ yín ya, kí ẹ̀yin kí ó sì mú aṣọ ọ̀fọ̀, kí ẹ̀yin kí ó sì sọkún níwájú Abneri. Dáfídì ọba tìkára rẹ̀ sì tẹ̀lé pósí rẹ̀. Wọ́n sì sin Abneri ní Hebroni. Ọba sì gbé ohùn rẹ̀ sókè, ó sì sọkún ní ibojì Abneri. Gbogbo àwọn ènìyàn náà sì sọkún. Ọba sì sọkún lórí Abneri, ó sì wí pé, Abneri ìbá kú ikú aṣiwèrè. A kò sáà dí ọ lé ọwọ́, bẹ́ẹ̀ lé a kò sì kán ẹsẹ̀ rẹ lé àbà, gẹ́gẹ́ bí ènìyàn tí ṣubú níwájú àwọn ìkà ènìyàn, bẹ́ẹ̀ ni ìwọ ṣubú. Gbogbo àwọn ènìyàn náà sì tún sọkún lórí rẹ̀. Nígbà tí gbogbo ènìyàn sì wá láti gba Dáfídì ní ìyànjú kí ó jẹun nígbà tí ọjọ́ sì ń bẹ, Dáfídì sì búra wípé, bẹ́ẹ̀ ni kí Ọlọ́run kí ó ṣe sí mi, àti jù bẹ́ẹ̀ lọ, bí èmi bá tọ́ oúnjẹ wò tàbí nǹkan mìíràn títí oòrùn yóò fi wọ̀. Gbogbo àwọn ènìyàn sì kíyèsí, ó sì dára lójú wọn. Gbogbo èyí tí ọba ṣe sì dára lójú gbogbo àwọn ènìyàn náà. Gbogbo àwọn ènìyàn náà àti gbogbo Ísírẹ́lì sì mọ̀ lọ́jọ́ náà pé kì í ṣe ìfẹ́ ọba láti pa Abneri ọmọ Neri. Ọba sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ̀yin kò mọ̀ pé olórí àti ẹni ńlá kan ni ó ṣubú lí òní ní Ísírẹ́lì. Èmi sì ṣe alágbára lónìí, bí ó tilẹ̀ jẹ́ pé a fi èmi jọba. Àwọn ọkùnrin wọ̀nyí ọmọ Seruah sì le jù mí lọ. Olúwa ni yóò san fún ẹni tí ó ṣe ibi gẹ́gẹ́ bí ìwà búburú rẹ̀.